nítorí ìwọ lọ́lọ́run. Olúwa ò ṣe, Olúwa ò ṣe, Olúwa ò ṣe o, nítorí ìwọ lọ́lọ́run. Olúwa ò ṣe. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà ìṣẹ́jú 5 ojoojúmọ́. Ohun tí mo fẹ́ fi gbà wá níyànjú ni kí ni ó kù ọ́ kù? Kí ló kù èmi àti ìwọ kù? Ohun tó kù wá kù ni láti ṣe rere. Àwọn ọmọ Ọlọ́run tí à ń gbọ́ ohùn mi ní òwúrọ̀ yìí, ohun tí a nílò ni pé a gbọ́dọ̀ ṣe rere láyé o. Ẹ̀dá tó wá sáyé tí kò ṣe rere bíi pé ó wáyé asán ni. Ìwọ tó ń gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí ò ní wáyé asán. Kí lohun tó kù ọ́ kù? Ohun tó kù èmi àti ìwọ kù ni láti ṣe rere, láti jẹ́ ènìyàn nínú ayé. Lórúkọ Jésù, àti èmi àti ìwọ a máa jẹ́ ènìyàn nínú ayé. Kí lohun tó kù ọ́ kù? Ó kù èmi àti ìwọ kù láti ṣe rere, láti mọ Kristi ní Olúwa àti olùgbàlà wa, láti ní ìfẹ́ Ọlọ́run tó dá wa sínú ayé, láti máa fi ọ̀rọ̀ wa lé Olúwa lọ́wọ́. Lórúkọ Jésù, ohun gbogbo tí èmi àti ìwọ tá à ń pe Ọlọ́run fún, lórúkọ Jésù, Olúwa máa dá wa lóhùn. Kí ni ohun tó kù wá kù? Ohun tó kù wá kù ni láti ṣe rere. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ìwọ alààyè tó gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí, lórúkọ Jésù, ó máa ṣe rere nínú ayé. Ó ò ní wáyé lásán. Ó ò ní bá láyé fọwọ́ tì o. Kí ni ohun tí ó kù ọ́ kù? Ìwọ náà máa rò nínú ọkàn rẹ pé kí ló kù mí kù? Ìtẹ̀síwájú wo ló tún kàn fún mi? Lórúkọ Jésù, ẹ̀yin tẹ́ gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí, ẹ máa ṣe rere, a sì máa rí ọ̀nà àbáyọ. Kí ni ohun tí ó kù wá kù? Ohun tó kù wá kù, tó kù ẹlòmíràn kù ni láti jẹun ọmọ. Gbogbo ìwọ ìyá tó ti ṣiṣẹ́ lórí ọmọ, ó máa jèrè ọmọ. Ò ní ṣe lásán. Kí ni ohun tó kù èmi àti ìwọ kù? Ohun tó kù wá kù ni pé kí àwọn ọmọ wa kí wọ́n tẹ̀síwájú. Lórúkọ Jésù, gbogbo ọmọ ológo tí Olúwa fi fún wa, wọn ó ṣe rere láyé. Kí ni ohun tó kù èmi àti ìwọ kù? Lórúkọ Jésù, gbogbo ohun tó kù wá kù táwọn ojú Ọlọ́run fún, Ọlọ́run máa dá wa lóhùn lọ́nà tá ò gbé lérò. Ẹ̀mí mọ́yẹ́ máa yà wá lẹ́nu. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run onímájẹ̀mú, àwa tún ti dé lówùúrọ̀ yìí, a gbé ọ̀gá. A sọ wípé o ṣe é nínú àdúrà ìṣẹ́jú 5. Ọlọ́run gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. A dúpẹ́ ibi tó ti bẹ̀rẹ̀ nínú ayé wa, a dúpẹ́ ibi tó bá wa dé. A dúpẹ́ ibi tí ìwọ Ọlọ́run tún mú wa lọ. A dúpẹ́ ọ̀rọ̀ rẹ tó rán sí wa pé kí ló kù wá kù. A dúpẹ́ pé ìwọ Ọlọ́run tún máa mú wa tẹ̀síwájú sí ìpele tó kàn. Ọlọ́run gba ọpẹ́ wa. Onímájẹ̀mú ńlá gba ìyìn wa. A dúpẹ́ sísun, a dúpẹ́ jíjí, a dúpẹ́ ààbò, a dúpẹ́ àlàáfíà, a dúpẹ́ ojú rere rẹ. A dúpẹ́ àánú ojoojúmọ́ tó mú wa rí gbà. A dúpẹ́ pé o tún mú wa gbọ́ ọ̀rọ̀ rẹ pé kí ló kù wá kù. Agbára àti àánú láti tẹ̀síwájú. Ọlọ́run, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Olúwa gba ọpẹ́ wa. Ọpẹ́ wa níwájú rẹ bàbá, jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. A wólẹ̀ ní orí eékún wa lówùúrọ̀ yìí. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tó lè máa mú káyé wa má tẹ̀síwájú, ẹ̀mí mímọ́ fi àánú dáríjì. Olúwa, má rántí ẹ̀ṣẹ̀ wa, bàbá, pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ọlọ́run, fa ìwé ẹ̀ṣẹ̀ wa yíya gbogbo ẹ̀ṣẹ̀ tó lè máa dènà ayé wa láti má mọ ohun tó kàn, láti má tẹ̀síwájú. Onímájẹ̀mú ńlá, ó yá máa dáríjì. Bàbá wa ké pe ọ lówùúrọ̀ yìí. Ọlọ́run, a béèrè fún agbára ìtẹ̀síwájú ńlá, agbára láti mọ ohun tó kàn nínú ayé wa. Lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀. Ohun tó kù wá kù nínú ayé wa ni pé a fẹ́ ṣe rere, a fẹ́ jẹ́ ènìyàn. Ẹ̀mí mímọ́, agbára láti ṣe rere, láti jẹ́ ènìyàn, Olúwa kó gbé wọ̀ wá. Bí a ti ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́ wa lónìí, gbogbo ẹ̀yin alààyè tẹ́ gbọ́ ohùn mi, ìjáde wa àti ìwọlé wa yóò jẹ́ ti àlàáfíà. Ọlọ́run májẹ̀mú yóò pa wá mọ́. Nínú ìjáde wa, nínú ìwọlé wa kò ní sí ibi, bẹ́ẹ̀ kò ní sí ìdààmú. Olúwa yóò pa àlọ́ àti ààbò wa mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti ṣe sọ fún wa pé èmi yóò pa àlọ́ àti ààbò rẹ mọ́. Lórúkọ Jésù, àlọ́ àti ààbò èmi àti ẹ̀yin àyànfẹ́ tá a jọ gbàdúrà lówùúrọ̀, Olúwa yóò pa mọ́. Olúwa yóò máa tọ́ ìṣísẹ̀ wa. Nínú ìrìn àjò wa lónìí kò ní sí ìfarapa, kò ní sí ìdààmú, kò ní sí ìpọ́njú. Àánú Ọlọ́run àti ààbò rẹ̀ lórúkọ Jésù yóò wà lórí èmi àti ìwọ. Bí a ti ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́ wa lónìí, lórúkọ Jésù, a ò ní rógun ìdààmú o. Ìpọ́njú àti wàhálà kò ní bá wa rìnrìn àjò ọjọ́ òní. Bá a ti ń jáde lọ lónìí, etí wa ò ní gbọ́ ibi, ojú wa ò ní rí ibi. Ìdààmú ò ní tọ́ sí wa o. Lórúkọ Jésù, ibi rere tí Ọlọ́run fẹ́ kó mú wa dé tó tún kù wá kù, Olúwa máa mú wa débẹ̀. Àánú Ọlọ́run ojoojúmọ́ ó máa sọ̀rọ̀ fún ayé wa. Mo gbàdúrà fún gbogbo aboyún ayé, ẹ ó bìtìbìtì re. Ẹ̀yin àgàn, ẹ máa tọwọ́ àlàbòsùn o. Gbogbo ìwọ tó ń wojú Olúwa fún rere, Ọlọ́run máa dá ọ lóhùn. Ìwọ tó wá ń wò pé iṣẹ́ ló kù ọ́ kù, lórúkọ Jésù, iṣẹ́ tí tó ṣe àti ìyà, Olúwa máa gbélé ọ lọ́wọ́. Mo wá gbàdúrà gbogbo ẹ̀yin àyànfẹ́ tá a jọ gbàdúrà lówùúrọ̀ yìí. Ogun tí dé bá ènìyàn tí pa ògo ènìyàn rẹ lójijì, lórúkọ Jésù kò ní wọnú ayé wa. Ìjáde wa, ìwọlé wa, ìrìn
àjò wa olúwa yóò máa pamọ́. Gbogbo àwọn tó wá jẹ́ pé inú ilé wa níṣẹ́ wa wà, a ò ní rógun ìfarapa o. Ohun tí ń ṣẹlẹ̀ tí mú kéèyàn gbé ìgbésẹ̀ ikú nínú ọdún yìí, nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, lọ́jọ́ òní kò ní jẹ́ ìpín rẹ̀. Olúwa yóò pa wá mọ́. Mo wá gbàdúrà kí òrùn oṣù yìí kó tó wọ̀, kí ọdún yìí kó tó parí. Lórúkọ Jésù, ohun rere gbogbo tó kù ọ́ kù, Ọlọ́run máa yanjú rẹ̀. Ohun rere tó kù ayé rẹ kù, ẹ̀mí mọ́ máa ṣe. Olúwa máa dá wa lóhùn ayọ̀. Gbogbo ẹ̀yin arìnrìn àjò pátá, ẹ ò ní farapa o. Ẹ ò ní rí ìdààmú, wàhálà ò ní tọ́ sí wa. Bá a ti ṣe rìnrìn àjò lónìí, Ọlọ́run yóò pa wá mọ́. Àwa tá a lọ ṣàtìpó nílẹ̀ òkèèrè, a máa kéré wálé, a ò ní ṣe lásán. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ òkèèrè tẹ́ ń retí ìwé ìgbélú, tẹ́ ń retí ìwé tẹ́ fẹ́ fi ṣiṣẹ́, lórúkọ Jésù Ọlọ́run máa dá yín lóhùn. Ẹ̀mí mọ́ máa dá sọ́rọ̀ ayé mi àti ìwọ o. Lónìí a ò ní lọ lásán. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ ò ní fojú sunkún ọmọ o. Bẹ́ẹ̀ lẹ̀ ní fara gbàrìwẹ̀. Gbogbo àwọn ọmọ apáta wọ́n máa lu àlùyọ. Ohun tó kù gbogbo àwọn ọmọ ológo wa kù yẹn, Ọlọ́run máa ṣe ní àṣepé. Ẹ̀mí mọ́ máa dá wa lóhùn ayọ̀. Àdúrà ìṣẹ́jú 5 tòní kò ní lọ lófo nú ayé rẹ o. Láì ṣohun tá a rán kò ní lọ lásán. Ohun tó kù ọ́ kù yẹn, Ọlọ́run máa yanjú rẹ̀. Ògo ni fún orúkọ Ọlọ́run. Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àdúrà ìṣẹ́jú 5 tẹ̀síwájú ní òwúrọ̀ ọ̀la. Èmi ni ajíhìnrere Bọ́lá Olúṣọlá Oyètókì. Àdúrà ìṣẹ́jú 5 yìí nínú ayé rẹ yóò ṣe ohun tá a rán. Àdùn Ọlọ́run ni ó máa jẹ́ ìpín wa. Ọ̀rẹ́ ìbánisọ̀rọ̀ mi rèé fún àdúrà, ọ̀rọ̀ ìyànjú àti ìfiránṣẹ́ ohun tí Ọlọ́run ṣe nínú ayé wa fún ẹ̀rí ńlá. Ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08023535801. Ojúmọ́ ayọ̀ ló ní máa jẹ́ fún wa o. A ó sì rí àánú gbà. Àlàáfíà Kristi fún yín. Ẹ ní ojú ọjọ́ rere o.